Ọlọ́run rán wòlíì Àìsáyà ọ̀ràn sí ẹ̀rá kan. Wọ́n dẹ̀ láǹfààní láti yáwé ọ̀wí pẹ̀ lọ́ra ẹ̀rá ni o. Kí Ọlọ́run rán wòlíì Àìsáyà sí pé kàn ṣù kéde kàn ṣe kọ́ ọ́. Kí òkéde kí wòlíì Àìsáyà ṣe. Ikọ̀ jáde lébẹ̀ ni. Ibi kọ́ ẹ̀ á ni. Ìṣibí kọ́ yẹ kọ́ a. Ikọ̀ jáde lébẹ̀ ni. Ibi burúkú kò dúró sí ni. Wí inú ewu ni. Ikọ̀ jáde lébẹ̀ ni. Wí kọ́ bá mọ̀ jáde níbi kọ́ ẹ̀ á ni. O yóò rí àkóbá. Àìyẹlù kòríta kò dé bá. Pẹ̀lú kété kò yí ọ ká. Kọ̀dẹ̀yà rí àkóbá. Ikọ̀ jáde lébẹ̀ ni. Kọ́ bá o wòlíì Àìsáyà. Orí 52 ẹsẹ̀ 11 lébẹ̀. Jáde lébẹ̀, jáde lébẹ̀. Nítorí pé àyíkádé dọ̀tí lọ ẹ̀yà. Àárín ra kò dúró sí nìkan èèyàn àwé rẹ̀. Èèyàn ọ̀nìyàn burúkú ni ẹ̀yà o. Àwùjọ kò mú nípa agbá sí ni. Òjọ kọ̀ ẹ̀wẹ̀ àkọ́ ẹ nínú rẹ̀ lọ́ọ́lọ́ọ́ bá àwùjọ àkójọpọ̀ ni. Ibi ubi ni torí pé òdájọ́ Ọlọ́run ẹ̀rọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ sórí ibi kan ẹ̀ àlè yìí. Ó dàbí ìgbà kan ní lùlù kò jẹ́ pé ogun ìjà kọ́ ya mọ́ra sábẹ́ ibì kan. Láàrin mọ̀ wípé ibẹ̀ gan-an ni ọ̀tá. Ibẹ̀ náà fẹ́ ju àdó olóró kan yóò pa ni. Ibẹ̀ náà fẹ́ jù sí. Òun ló méyìí tí o. Kọ̀ ẹ̀wẹ̀ gbádùn. Nínú ipò ẹ̀ṣẹ̀, nínú burúkú ayé, láàrin ẹgbẹ́ burúkú, láàrin ohun àrìmọ́kété, kò kó mọ́ra rẹ nínú rìkíṣí, nínú àwùjọ ọ̀tẹ̀. Ọlọ́run kí wòlíì Jeremáyà, wòlíì Àìsáyà, ike wí ọ̀rá ni, kékeré hàn, kàn jáde lébẹ̀ ni, kàn jáde nítorí pé òsọ̀ ẹ̀ṣẹ̀. Oṣù àgbèrè pẹpẹ òfẹ́kúfẹ́ náà tẹ́ síbẹ̀. Àwùjọ ọ̀rọ̀ ibẹ̀ ló gbé. Ibi òtànjẹ ibẹ̀ lọ yà í sí. Ọjọ́ ẹ̀ aṣíwèrè, ọjọ́ òkú ibẹ̀ ló yún. Ó pọ̀nà ìyọ́mọ èṣù ibẹ̀ lọ ti yà ẹ́ tayò. Ọlọ́run kọ́ jáde lébẹ̀ torí pé ewu bọ̀ nínú ẹgbẹ́ oṣókọ̀ ẹ̀wẹ̀ àná àtẹgbẹ́ àjẹ́ ìjàkùn yíwúmọ́. Ìsọdẹ tùgbà lóde. Ọlọ́run kọ́ jáde lébẹ̀ torí pé àrèjáde rẹ lébẹ̀ òparun lọ kọ̀wé sí o. Òparun òru ṣúṣúṣú lọ kọ lẹ́tà yìí sí. Ikọ̀ jáde lébẹ̀ ibi kan sọ sí ni òsọ ewu ni. Torí pé ògbèmọ̀ ọ̀tá Ọlọ́run àti àpèyìdà èèyàn ní kóra jọ síbẹ̀. Èèyàn ní ṣagbátẹrù òun burúkú ayé. Ọlọ́run kò ronú pọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ. Ikọ̀ bá ti jáde kó láàrin náà báyìí kò ronú pọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ. Kò yára rẹ sọ̀tọ̀. Ìwà àdọ́mọ kò wú o. Òun gan náà wà á dé àbá rẹ. Kò ṣe nínú ẹ̀ṣẹ̀. Nílé ẹmu, nílé ọtí, níbi àgbèrè, ní bròtẹ́ẹ̀lì. Kò ṣe láàrin àwọn amúgbó wọn. Kò ṣe kéèrè kò rò kú wà á rí lébẹ̀. Ọlọ́run kò jáde lébẹ̀. Mọ̀ mi gbọ́ ṣàrègbọ́ o. Jáde ugbẹ̀lì tó ayọ̀ dáàkọ́, ugbẹ̀lù atóyọ̀ lálàáfíà, ugbẹ̀lù atórọ̀nà àbáyọ, ugbẹ̀lù atólélẹ̀kùn lé Ọlọ́run á tètè ṣí sílẹ̀kùn ọ́. Jáde níbi ohun burúkú. Ẹgbẹ́ dìgbòlùjà kàn á ṣe jàǹdùkú òṣèlú ikọ̀ jáde láàrin ran. Wọ́n mọ orú ẹgbẹ́ náà kọ́ ẹ̀ ha. Orí wòlíì Àìsáyà mú ike bá o. Mọ́ ẹ̀dẹ̀ á lò ní láti ṣe gbohùngbohùn rẹ̀ kọ̀ bá yọ̀ gbọ́ ugbèdè. Jáde lébẹ̀ torí pé òbí bọ̀ lórí àwùjọ ẹlẹ́ṣẹ̀. Ronúpọ̀ àdá ẹ̀ṣẹ̀ rẹ kó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà kó bá ti yí ọdún ayé rẹ bá ní. Bẹ́ẹ̀ni pé kété ọdún bá ti gbé níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo léyà gbélé abẹ́ òjìji Olódùmarè. Òjó lórúkọ mi ọmọ àbálábí tán Jeremáyà wíbà ẹ̀mí Ọlọ́run dẹ̀ á wí sí mi létí bá kí mi á wí ọ̀ wí jáde kúrò nínú ẹgbẹ́ òbí ire o.